wèrè kan bẹ wèrè ní wèrè dìgbòlugi tí wọ́n dá mọ̀ nínú ìlú àmọ́ kò sí bí wèrè ṣe lè ya wèrè tó Ọlọ́run ó sì fíùsì kan lẹ̀ fíùsì kan àìmọye wèrè tó ní kóòdì lọ́wọ́ tó yá sí pé kóòdì wọn Ọlọ́run fi la àlàyé tí ò yé Ọlọ́run èé ti gbogbo ọpọlọ wèrè pa kó má ti ṣe ibì kan Ọlọ́run máa ń sí ilẹ̀ wèrè kan wá ń bẹ nínú ìlú wọ́n dá mọ̀ wèrè sẹ̀lẹ́bù ni wèrè tó gbó viral nínú ìlú ni tí gbogbo àwọn tí ń bẹ nínú ìlú tí wọ́n dá mọ̀ dáadáa ó wá lè bá ọba ńjọ́ kan ó ṣe dúró síwájú ọba nu ó bá sọ fún ọba ó ní ìrẹ̀ ọba mo fẹ́ ṣe wáàsí fún ọ ó sì fẹ́ jẹ́ o gbọ́ mi ọba lóhùn ṣé wọ́n náà ó dá ṣe wáàsí afẹ́ gbọ́ mo ń gbọ́ àfà. khudhul hikmata min afwahil majanina. ó yẹ kí làákà rẹ ti sọ fún ọ pé mi ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. qila inna majnunan qala li malakin ya'izuhu ad-dunya idha kasat aw kasat. ẹgbọ́n tí wèrè yìí wí ó ní ìrẹ̀ ọba ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ọ yìí wáàsí ni sì lè dì í mú dáadáa gbogbo tàbí ìrù àgbékalẹ̀ tí wọ́n lò nú ọ̀rọ̀ yìí wèrè ló tó gbogbo ẹ̀ kalẹ̀ kàádélẹ̀ kí n gbọ́. ad-dunya idha kasat aw kasat. Number 1. wa idha halat aw halat. ọ̀rọ̀ wèrè wa ni o. idha ayna'at. ó di kẹta. wa kam min maridin udina fama udina. wa kam min kuburin tubuna wa ma tubuna. wa kam min malikin rufi'at lahu alamatu. falamma alamata. ẹni ọlọ́pàá ń bẹ lára rẹ̀ kó bá ń gbọ́ lọ́n tóbi dáadáa. wọ́n tó bá dá lójú pò ní kú nìkan ni kó má gbọ́ lọ́n tóbi. láwọn akúbárù ẹnìkan bẹ láàyè tó dá lójú pò wọ́n ní kú. ó bá dó lójú pé gbogbo wa láàkú lásìkò wa gbọ́lọ́wọ́n ọba tóbi tí ń pa gbogbo èèyàn tó wọ́n ní kú. gbọ́lọ́wọ́n ọba òun tóbi kó rìnlẹ̀ dáadáa. Allah. ad-dunya idha halat aw halat. wèrè bá ń wí bẹ́ẹ̀ fọba oníṣẹ́ aráyé tá a wà yìí ìzá àláti àwọ̀hàláti ìjọ tó bá ti dùn fún ọ náà ni ó máa sáré bí ó ṣe kòrò fún ọ. ìzá àláti àwọ̀hàláti wá ìzá àkàsáti àwọ̀kàsáti. tẹ aráyé yìí ni ó wù ọ lásọ òun náà ni ó sì tún máa sáré bó ṣe rí o. wá ìzá àìlà àti ìlà àti. ayé yìí ni ó sáré késo rẹ pọ́n tó sọ ayé rẹ bá sì pẹ́ tán òun ni oníjó orí jẹ. kàmí marídì ní udina fama udina. wèrè ń sọ fọ́ba ń gbé ìrẹ́ ọba ó pọ̀ nínú àwọn tá a lè bẹ̀wò lọ sípítù tó já sí pálá rẹ̀ ni àmọ́ àwọn tó lè bẹ̀wò yóò tún ṣáájú ẹni tí wọ́n lè bẹ̀wò kú. bàkà mi kú. ẹlòmíì kò rẹ̀ rárá fa ó lè bí aláàárẹ̀ wò ni aláàárẹ̀ tí wọ́n lè bẹ̀wò ó sì tún wá padà wá sin ẹni tó wá bẹ̀ wò. bàkàm. ayé ni máa dára bẹ́ẹ̀ o ṣé ẹ rí kú tó mú àárẹ̀ dání ó tún pọ́n yín lé ni àwọn kú tí ò bá mú àárẹ̀ dání ṣé challenge ẹ̀ ní pé kó rẹ̀ kó tó kù wọ́n lé yẹn sùn náà ni ó wá fọwọ́ rọrí kú ẹ̀yìn màgbákò tó kàn lójú àlá bóyá change venue mọ́ lọ́wọ́ nípa ẹlòmíì kan sùn jẹ́jẹ́ ni ń sùn jẹ́jẹ́ ni wọ́n sì change location mọ́ lọ́wọ́ dìsí ọ̀rọ̀ bí gbóhùn lálá ni àdìyàmà ni ó tó lajú. kàmí marídì udina fama udina. sọ́ọ̀fà. wà kàmí kuburi tubuna wà má tubuna. ó ní ìyọba kàmí kuburi tubuna ojoojúmọ́ náà ń mọ sàárè ojoojúmọ́ náà ń gbé sàárè bá a ṣe wá ń gbé sàárè lójoojúmọ́ tó à ń rí sàárè lójú báyìí a sì túbà. Allah kò sẹ́ni tí ó máa ń pọ̀ wọ̀ ní kú àmọ́ kó fẹsẹ̀ ẹlẹ́hun a sì ń postpone ìtúbà bí ìgbà tí tíkú bá dé yóò postpone ọjọ́ kò sí ní postpone rẹ̀. Allah ẹ wo bí tíkú chíìpù dé nísìn nígbà wọn tó bá kú ládùúgbò àwa sì gbẹ́jú mọ́gbà táyé sì ń bẹ láyé táyé sì wà ní original gẹ́gẹ́ bá ṣe kéré mọ̀ yìí náà àbáwákìlù agbẹ́júmọ́ díẹ̀ ládùúgbò kò bá já gbogbo ló kú gbogbo wa nílè dáwọlé. Allah á dúró de ra wa lẹ́nu ọ̀nà báyìí ni á wọlé ní jẹ̀mọ́ ni níbi àyà jíjà àyàwó máa já pé òkú la fojú rí ẹ wo bókun ṣe chíìpù nísìn kódà ní sàárè àwọn kan tó gbé snapchat pẹ̀lú òkú báyìí pé we are going right now on a burial level kódà níbi tí kú chíìpù dé tásàrà ìlú bá fẹ́ pa ẹlòmíì yóò fẹ́ lè sọ pé tásàrà ìlú dúró náà
yẹn ṣe Snapchat ìṣẹ́jú kan yẹn ń gá followers mi mọ̀ pé kú ti dé. La ilaha illallah. níbi tí gbogbo ẹ̀ chíìpù dé. Kam min kuburin tubuna wa ma tubuna. Wa kam min malikin rufi'ati lahu alamatun. Falamma alamata. ẹni ọlọ́pàá ń bẹ̀rẹ̀ àgẹ́ kó bá ń gbọ́lọ̀ tóbi dáadáa. Kam min malikin rufi'ati lahu alamatun. mélòó mélòó ẹni tí ayé gbé gorí àga tó ti rí pé àpẹẹrẹ oríire ti dìde lára rẹ̀ àìmọye ológo àtijọ́ tó ti ń rí ògo rẹ̀ mọ́ kò dé ìjọ́ tó gò òun dé ikú sì mú lọ. Allah. sórí gbogbo òkè gíga míì tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run tí ò ti yọ̀ǹda fún ọ ó lè jẹ́ Ọlọ́run ńlá ọlọ́wọ́ ọkú ni o kò sí gíga tí ò ní tó fẹ́ gbà o gíga míì ń bẹ̀rẹ̀ ẹ̀mí rẹ̀ ló fẹ́ gbà. Allah. Ọlọ́run wá ní tá a fi gbé ọ débẹ̀ nkúkú já fi sún ẹ̀mí rẹ̀. Falamma alamata.